Welcome to Learn Yorùbá with Ifeoluwa. To my new subscribers, thank you for subscribing. To my returning subscribers, you guys are the best. Lónìí ohun tí a máa ṣe ni àmì ohùn ní èdè Yorùbá. Àmì ohùn ní èdè Yorùbá. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ ká mọ̀ ni wípé a ní àwọn àmì ohùn oríṣiríṣi ní èdè Yorùbá. Àkọ́kọ́ irú àmì yìí tí mo fẹ́ ká mọ̀ ni bí a ṣe yán ìdí ọ̀rọ̀ ní èdè Yorùbá. Àwọn kọ́nsọ́náǹtì wo, àwọn fáwẹ́lì wo ni a máa ń yán ìdí rẹ̀ ní èdè Yorùbá? A máa ń yán ìdí rẹ̀ ní èdè Yorùbá. A máa ń yán ìdí ọ ní èdè Yorùbá. A máa ń yán nídìí ní èdè Yorùbá. A máa ń yán ìdí ṣí. A máa yán nídìí. Fáwẹ́lì tí ó wà níbẹ̀ nìkan ni ó máa ń gba àmì lórí. Ṣí kì í gba àmì lórí rárá. Àti ọ wọ́n máa ń gba àmì lórí. A kì í fi àmì sí orí kọ́nsọ́náǹtì. Kọ́nsọ́náǹtì àṣẹ sílébù ní nìkan ni ó máa ń gba àmì lórí nínú kọ́nsọ́náǹtì. Àwọn kọ́nsọ́náǹtì yòókù wọn kì í gba àmì lórí. Ní ni kọ́nsọ́náǹtì àṣẹ sílébù tí a ní. Nígbà mìíràn a máa ní mí náà ń gba àmì lórí nígbà mìíràn, ṣùgbọ́n ní ni ó máa ń sábà gba àmì lórí tí ó jẹ́ kọ́nsọ́náǹtì àṣẹ sílébù. Àmì mẹ́ta gbòógì ni àmì tí a ní nínú èdè Yorùbá. Àmì mẹ́ta tí ó jẹ́ gbòógì nínú èdè Yorùbá. Àmì mẹ́ta ni àmì tí a ní tí ó jẹ́ gbòógì nínú èdè Yorùbá. Àwọn àmì mẹ́tẹ̀ẹ̀ta ni dò, re, mí. Dò, re, mí yìí kì í ṣe àmì ti àwọn olórin rárá. Dò. Màá fẹ́ kí a sọ tẹ̀lé mi. Dò. Àmì ìsàlẹ̀. Low tone. Dò. Dò. A máa sọ wípé dò tàbí tí ẹni tí ó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ó lè lo láti mọ̀. Kì í ṣe dó, kì í ṣe do, dò. Kì í ṣe dó no rárá. Kì í ṣe dó, kì í ṣe do rárá o. Dò. Dò. Ó lọlẹ̀. Àmì ìsàlẹ̀ ni àmì yìí. Re. Àmì àárín. Re. Re. Àmì àárín. Re. Ẹ rí pé ó tún wá sókè ju dò. Ó lọ sókè ju dò. Dò. Ó lọ sísàlẹ̀. Re. Re. Àárín. Middle tone or mid tone. Àárín. Re. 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 Mí. Mí. Ó lọ sókè. Mí. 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 Ẹ rí pé mí ó lọ sókè. Àmì òkè ni mí. High tone. High tone. Àmì òkè ni mí. High tone. Ìyẹn ni wípé àmì òkè ni mí. Ẹ rí pé mí ó lọ sókè. Mí. Dò lọ sí ọwọ́ òsì. Dò. Tí a bá ká ọwọ́ òsì sókè, a rí wípé ó lọ báyìí. Dò. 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 Re kò lámì rárá. Re kò lámì. A ní àmì fún re ní ayé ìsìn, ṣùgbọ́n ní ayé àtijọ́ a ní àmì fún re. Ní ayé àtijọ́ a ní àmì fún re. Àmì re lélẹ́yìí. Ṣùgbọ́n láyé ìsìn a kò ní àmì fún re. Re kò lámì. Re kò lámì. Mí. Tí ẹ bá fi ọwọ́ ọ̀tún yín tí ẹ bá fi sókè, tí ẹ bá na ọwọ́ ọ̀tún sókè, ẹ rí wípé mí ni. Mí. Báyìí ni mí ṣe lọ. Mí. Mí. Tí ẹ bá gbọ́wọ́ ọ̀tún sókè, tí ẹ nà án sókè, ẹ rí pé báyìí ló ṣe máa lọ. Mí. Àwọn tí mo máa ń kọ́ ní àmì ohùn, mo máa ń kọ́ wọn lórin yìí tí ó sọ báyìí wípé mí gbọ́wọ́ ọ̀tún lọ. Dò gbọ́wọ́ òsì lọ. Re kò lámì lórí. Ìyẹn ni wípé mí ó gba ọwọ́ ọ̀tún lọ. Tí a bá na ọwọ́ ọ̀tún wa sókè báyìí ni ó ṣe rí. Bí eléyìí
ọwọ́ ọ̀tún ni mí. Do ọwọ́ òsì. Mí ó gba ọwọ́ ọ̀tún lọ, do ó gba ọwọ́ òsì lọ, re kò lámì lórí. Mo fẹ́ fún wa ní àpẹẹrẹ. Àpẹẹrẹ do. Do gbà. Ẹ̀yin tí ẹ bá ti wo consonant tí a ṣe, ẹ rí gbì àti a gbà. Ẹ rí pé do gbà. Collect, receive, accept, gbà. Pè. Wọ́n pè ẹ́, you are called. Wọ́n pè ẹ́, you are called. Miss Bello ń pè ẹ́, you are called by Miss Bello. Call, pè. Do. Do. Pè. Ra, buy. Ó ra aṣọ lánàá. She bought clothes yesterday. Ra. Ẹ rí pé gbogbo àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó jẹ́ àwọn ọ̀rọ̀ tí ó ń lọ ìsàlẹ̀. Àmì ohùn ìsàlẹ̀, low tone. Ra, gbà. Ẹ rí pé do gbogbo ẹ̀ ló lọ sí ìsàlẹ̀. Re, kọ. Ó ń kọ ìwé. She's writing a note. Ó ń kọ ìwé rẹ̀. She's writing a note. Kọ. Re, kọ. Rẹ aṣọ. Rẹ, soak, to soak your clothes. Re. Ó ń rẹ aṣọ. Rẹ. Bí. Ó ń bi mí. She's asking me. Ó ń bi mí. She's asking me. Bí, to ask. Ó ń bi mí. She's asking me. Yeah. Re, bí. Ya, to tear something. Ya. Re, ya ìwé. To tear. Ya. Re. Mí, I tone. Fún, give. Fún, ó fún mi ní ìwé. She gave me the note. She gave me a note. Ó fún mi ní ìwé rẹ̀. She gave me a note. Ó fún mi ní ìwé rẹ̀. She gave me a note. Fún, mí, la. Mí, la, to lick something. La is high tone, not low tone. Ra, ó ra. She disappear. Ó ra. Ó ra. Kún. Ẹ̀rí pé ó lọ sókè. Ké, to cry out. Ké. Ẹ̀rí pé ó lọ sókè. Ké, ó lọ sókè. Mí, àwọn àpẹẹrẹ mí lèyí. A tún wá ní àwọn sílébù. Tí a bá rí àwọn ọ̀rọ̀ tí wọ́n bá ní kí a pín sílébù, kí a pín sí sílébù. Ní èdè Yorùbá, tí a bá ní kí a pín sílébù, àmì orí rẹ̀ ni a máa fi mọ sílébù tí ó jẹ́. Bóyá àlùbáríkà, wọ́n ní kí a pín àlùbáríkà. Àmì orí rẹ̀ ni a máa fi mọ iye sílébù tí ó jẹ́. Ní ilẹ̀ Yorùbá, àmì ohùn ni a máa fi pín sílébù. Kí ni sílébù? Sílébù ni ègé ọ̀rọ̀ tí èémí lè gbé jáde lẹ́ẹ̀kan ṣoṣo láìsí ìdíwọ́ fún èémí tí ó ń ti inú ẹ̀dọ̀fóró bọ̀. Báwo la ṣe wá lè pín àlùbáríkà?
ohun tí mo fẹ́ ká mọ̀ ni pé àwọn fáwẹ́lì orí ọ̀rọ̀ ni a máa ń fi àmì sí, yàtọ̀ sí ní ti kọ́nsọ́náǹtì tí a máa ń fi àmì sí, kọ́nsọ́náǹtì àṣesílébù. Fáwẹ́lì orí ọ̀rọ̀ ni a máa ń fi àmì sí. Àlùbáríkà, dòdò, mímídò, a fi àmì sí a. Lù, bá, rí, kà, dò, dò, mí, mí, dò. Ẹja, àmì mélòó ló wà ńbẹ̀? Ẹja, mm, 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 re, re, ẹja. Ajá, mm, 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 re, mí. Aláǹgbá, ohun tí mo sọ fún wa wípé ní àṣesílébù ni, ní máa ní àmì nínú aláǹgbá. Aláǹgbá, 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 re, mí, dò, mí. Aláǹgbá, re, mí, dò, mí. Ẹ rí pé àmì mẹ́rin ni ó wà níbẹ̀. Sílébù yìí a ó pín sí mẹ́rin. A ó mọ̀ pé sílébù mẹ́rin ni ó pín sí. Mo fẹ́ lo àpẹẹrẹ àmì remí fún wa. Remí, orí, remí, orí, orí rèé, orí, remí. Ojú, ojú, remí, remí, ojú, remí. Imú, remí, imú, remí, imú, remí. Ọwọ́, remí, remí, ọwọ́, remí, ọwọ́, remí. Ọwọ́. Apá, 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 remí, remí. Ẹ jẹ́ ká lọ sí ti rere. Rere, aṣọ, aṣọ. Igi, igi, tree, igi. Ore, favour, ore, ore. Ọmọ rere, rere, rere. Ọmọ rere, ọmọ rere, rere, rere. Ọmọ rere. Ẹ jẹ́ ká lọ sí ti redò. Ọjà, redò. Ọjà, market. Ọjà, ọjà, redò. Ilẹ̀, land or ground. Ilẹ̀, ilẹ̀, redò. Ilẹ̀, redò. Ayò, ayò. There is a game called Ayo in Yorùbá language. Ayo, game. Ayo. Ẹsẹ̀, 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 redò. Ẹ jẹ́ ká lọ sí dòdò. Dòdò, bàtà, bàtà, dò, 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 dò. Tí a bá fẹ́ lo dòdò, plantain, dò, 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 dò. Àmì ohùn ni a máa fi ń dá àwọn ọ̀rọ̀ Yorùbá mọ̀. A ní àwọn ọ̀rọ̀ tó jọra nínú èdè Yorùbá ṣùgbọ́n tí àmì orí wọn tí ó yàtọ̀. Àmì ohùn yìí la ó fi mọ èyí tí à ń sọ. Bíi ogún, ògùn, ògún, ogun, ògún, ogun, ogún, ogún. Ogun, stab, to stab someone. Mí, re,
Ògún, ògún, mi, re, ògún, dò, mí, ogún, 20, ogún, re, mí. A ní àwọn ọ̀rọ̀ bíi igba, ìgbá, ìgbà, igba, 200, rere, rere, ìgbá, ìgbá, dòmí, dòmí, dòmí. A jẹ́ kí n mọ̀ bóyá ohun tí mo kọ́ yín lónìí bóyá ó yé yín tàbí kò yé yín. Ẹ fi àmì sí orí ìgbà níbi tí a ti ń sọ̀rọ̀ nísàlẹ̀. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa ka àwọn ìwé tí yóò máa ràn wá lọ́wọ́ láti túbọ̀ mọ̀ bí a ṣe lè ka èdè Yorùbá. Ẹ ṣeun gidi gan tí ẹ darapọ̀ mọ́ ẹ̀kọ́ tòní. Mo nífẹ̀ẹ́ yín, kò dẹ̀ sí ohun tí ẹ lè ṣe sí i.